Hallelujah to Jesus. Let everybody fill this house with a shout of hallelujah. Jesus, we worship you. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Oh yeah, hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Lord, you reign forever, you're the same. Agama Tsurugi Mama, say Mama, you lifted me and gave me a song. Agama Tsurugi Mama, Mama, Okoro Biadima, yeah, Mama, Toye Jemonu, Mama, Narekele, Naru Tutu, Sasa Gibu Chimo, Naina Turgi, Mama, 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 hey, Mama, yeah, Mama, hey, Mama, oh, Mama, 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 hey, you are the reason why I lift my hands. Everybody, why I lift my voice. I sing to you, yeah. Oh, you are the reason I'm alive today. Oh, and I'm here to say it's all because of you. Say you are the reason. You are the reason why I lift my hands, why I lift my voice. I sing to you, hey, you are the reason I'm alive today, and I'm here to say it's all because of you. Everybody, you are the reason, you are the reason, you are the reason. You are the reason, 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 Timofin Shako, you are the reason I'm alive today, you are the reason I can lift my voice, everybody. Yeah, you are the reason, Timofin Corey, you are the reason I'm alive today, you are the reason I can lift my voice. Cause I will magnify the Lord, who is worthy to be praised. Hey, I will call upon the Lord,
Who is worthy to be praised? So shall I be saved from my enemies. The Lord reigneth, blessed be the Lord. Let the rock of my salvation be exalted. The Lord reigneth, blessed be the Lord. Let the rock of my salvation be exalted. Hallelujah, we worship you. Praise the Lord. Eke, hallelujah. Father, we thank you for this time in your presence. Baba, dupe lo yin fun akoko yin niwaju yin. We thank you for bringing us together this year. A dupe lo yin fun ipago ti odun yi. And despite everything that has happened this year, a dupe lo yin. You have not allowed us to have to cancel this event. Be pelu gbogbo ti coronavirus e je ki a ma se ipago ni odun yi. For this, we are very grateful. Adupe lowo yin o. And for bringing everyone together once again this year. Adupe lowo yin pe e tun ko wa jo papo ni odun yi. Gather at your feet. Learn at your feet. Lati gbo lati odo yin. We thank you. Adupe lowo yin. And we are very grateful. Adupe lowo yin o. For this, pray, accept our thanks and praise in Jesus' name. E gbo pe gba yin wa ni oruko Jesu. Father, Baba, as we move into your word, bi ati n bo sinu oro yin, move your people to the next level. E je ki awon eyan yin na lo si ipele ogo titun. Move your people to the next level in the name of Jesus. E mu awon eyan yin lo si ipele tutun ni oruko Jesu. Transform the lives of your people in the name of Jesus. E yi aye awon eyan yin pada. Lord, we shall not just be hearers alone. Ah, ni je olugbo nikan. But we shall be doers of your word in the name of Jesus. Je o ni se ni oruko Jesu, oluse ni oruko Jesu. Lord, let the transformation and the success of the future be traceable to these events in the name of Jesus. Oluwa agbadura pe ki ipago yi mu orisirisi aluyo aseyori ati ilosiwaju wa. Let landmark decisions be made as a result of this camp in the name of Jesus. Eran awon eyan lati se ikinu ti yo lagbara ti yo lagbara ni oruko Jesu. Father, we thank you. Adupe lowo yin o. In Jesus precious name we have prayed. Ni oruko Jesu Kristi ni agbadura. Praise the Lord. Eke hallelujah o. Let me start by saying, won ni won kokko fe bere, that I appreciate the opportunity to be sharing of the word of God with the saints today. Won dupa fun anfani lati waasu ni eni yi. I am particularly grateful to the leadership of this church. Won dupa lowo awon oludari ti ijo yi for the opportunity of this platform. Fun anfani yi. I'm much more, I'm particularly excited about this camp meeting. See why you see what you know what do for you, but what you're doing here. Not because I'm speaking at this event, but because of the theme of this event. The theme, as you know, is kingdom culture. And it is a topic that is interesting because it deals with the fundamental beliefs of the Christian faith. Oje akori ti o munudun nitori pe akori ni se pelu ipele igbagbo ninu Jesu. Every objective and aspiration is driven by culture. Gbogbo lakaka ati nkan ti yan ba fe da asare ati inu asa lo ti ma wa. And you know that every success in anything is a result of whatever is done constantly or habitually. So therefore, the discussion of culture and its understanding is very key. Ti a ba wa so nipa oro asa o ye ki a mo pe oro pataki ni o.
in the context of nation building. Ti a ba nsoro nipa oselu abegbegbe orilede soke. In the context of spiritual development. Ti a ba nsoro nipa didagba ninu emi. In the context of organizational development. Ti a ba nsoro nipa ki ile ise lo si waju na. The matters of culture is very key. A le ma isalaye soro nipa asa. Organizations. Awon ile ise. Nations. Awon orilede. Churches that embed their professed culture in their daily operations. Are poised to succeed in the long run. Therefore, culture is very important because it is the fulcrum. It is the fulcrum upon which aspirations and objectives thrive or fail. Praise the Lord. So likewise, kingdom culture is simply behavior and philosophy that guides our activities. Bi won tun se so pe I asha ti ijoba orun je ona kan ti yo ran ise wa lowo. It guides our interaction with one another. Yo ran ibasepo wa pelu ara wa lowo. It guides our interaction with our king. Yo ran ibasepo wa pelu olori wa lowo. It guides our interaction with the domain that God has given to us, which is the earth. Oh ran agbegbe ti Oluwa ti fun wa lati je gabale lori ti o je aye yi na lowo. To explain further, ti a ba so si waju si Genesis chapter 1 verse 1 confirms to us, ti a ba wo iwe Genesis ori kini ese kini, that in the beginning o so fun wa pe ni ibere ohun gbogbo God created the heavens and the earth. Olorun da orun ohun ati aye. And we know from Psalm 115 verse 16. Ademo pe lati nu iwe Psalm 115:16 bi won se so ye. That the heavens belong to God. Pe ai orun je ti Olorun o. And the heart he has given to the sons of men. Pe Olorun ti orun wa fun yin o ti fun awon omo eniyan ni aye. And this is further revealed by Genesis chapter 1. Ni iwe Genesis ori kini. That's God's intention. Pe inu Olorun ipinu Olorun imoti okan ti Olorun is to make the earth ni lati je ki aye an embassy of heaven je ileto ti Orun with man being the managers ti awon eyan yo si ma dari re or ambassadors ti won si je asoju Olorun lori re. We are all aware of what happened to Adam. And now he lost the kingdom. And now Jesus Christ came back. How Jesus Christ came to restore man so that we can fulfill the original intentions of God. Tun wa ninu ife ilana Olorun ti Olorun fi da aye ati orun si ti Olorun fi da aye sile ni ibere pepe. And Jesus Christ walked on this earth. Jesus n gbe ninu aye yi o rin ni aye yi nigbati wa aye. And he said so many things. O si so orisirisi nkan nigbati wa aye. Which is supposed to influence our culture. Ti o ye ki o ran asa wa lowo. As we interact with this earth. Bi a se ni ibasepo pelu ile aye yi. As we function as ambassadors of heaven on the earth. Bi a se se asoju orun ni aye. So for the time I have, won ni fun akoko ti o wa lowo won o, I'll be focusing on the culture of hard work. Won yo soro nipa asa mimuse bi sise se takuntakun, as one of the culture that the master preached. Gege bi ikan lara asa ti Oluwa wa Jesu Kristi filele.
And this is going to be anchored on John chapter 9 verse 4. Wọ́n ní èyí ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí sọ nípa pẹ̀lú ìwé Jòhánù. I'll go ahead to read John chapter 9. Wọ́n ní wọ́n ka Jòhánù orí kẹsàn-án. Verse 4. Ẹsẹ̀ kẹrin. And I will also read John chapter 5 verse 17. Wọ́n yóò sì tún ka ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. Let me start by reading John chapter 5 verse 17. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Jòhánù orí kẹsàn-án. Orí Jòhánù orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. But Jesus answered them. Jesu sì dá wọn lóhùn pé. My father has been working until now. Bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí. And I have been working. Èmi náà sì ń ṣiṣẹ́. And I go to John chapter 9 verse 4. Tí a bá wá lọ sí ìwé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kẹrin. John chapter 9 verse 4. Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kẹrin. Jesus said, I must work the works of him who sent me while it is day. Jesu sọ pé èmi ní láti ṣe iṣẹ́ ẹni tí ó rán mi. Because the night comes. Nígbà tí ìgbà tí ó bá ti jẹ́ ọ̀sán. When no one can work. Òòrùn ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kì yóò lè ṣe iṣẹ́. Both scriptures are testimonials of our master's commitment to a culture of work. Tí a bá wo ibi méjèèjì tí a kà í, ẹ á rí pé ètò Ọlọ́run ni kí èèyàn mú iṣẹ́ lọ́kùnkúndùn. Not just work. Kì í ṣe pé ká kàn ṣiṣẹ́ nìkan. But meaningful and purposeful hard work. Ìṣká múṣẹ́ lọ́kùnkúndùn. So it is on this premise that the Lord will have us remind the saints. Nínú ibi méjì tí a kà í ni wọn yóò fi gba àwa ọmọ Ọlọ́run níyànjú. During this camp meeting. Ní ìpàgọ́ yìí. About the culture of hard work. Nípa àṣà ṣíṣe iṣẹ́ takun pé iṣẹ́ ni oògùn iṣẹ́. And the disposition of our masters to this important culture. Àti ìhà tí ìjọba Ọlọ́run kọ sí nǹkan tí wọ́n sọ yìí. And we'll try to address this from three standpoints. Wọ́n ní a ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí à ń sọ yìí ní ọ̀nà mẹ́ta. We will ask ourselves the question of what work are we doing. Wọn yóò bèrè lọ́wọ́ pé iṣẹ́ wo ni à ń ṣe. Then we will try to address why believers should be hardworking. Wọn yóò sì tún sọ fún wa ìdí tí ó yẹ kí onígbàgbọ́ ṣe máa ṣiṣẹ́ takuntakun. And we will also finalize by highlighting the areas that we need to do a lot of work. Wọn yóò sì tún wá parí rẹ̀ pátápátá pẹ̀lú sísọ fún wa ní àwọn ibi kọ̀ọ̀kan tí ó yẹ ká ti ṣiṣẹ́ takuntakun jù. Praise the Lord. Ẹ̀kẹ́ aleluya o. You know, there is a general saying. Wọ́n ní ọ̀rọ̀ kan wà táwọn èèyàn máa ń sọ. That there is no end to the toil of men. Pé kò sọ́jọ́ tí kìràkìtà iṣẹ́ takuntakun máa tán o. And we are actually in an age of many attention grabbing things. Wọ́n ní a sì tún wà ní àkókò tí a wà yìí jẹ́ àkókò tí oríṣiríṣi ìdíwọ́ wà láti má ṣe iṣẹ́ bó ṣe yẹ ká ṣe. And it means everybody is busy. Èyí túbọ̀ sí pé ọwọ́ gbogbo ènìyàn ló kún. And it therefore makes it important to ask ourselves what work are we really doing. Nítorí pé gbogbo ọwọ́ ènìyàn kún bó tilẹ̀ jẹ́ pé èèyàn lè má máa ṣe nǹkan tó yẹ kó máa ṣe. Èyí ló yẹ ká wá fi bèrè lọ́wọ́ ara wa pé irú iṣẹ́ wo ni à ń ṣe gan-an. After all, we all go out every day and come back tired. Sorry, ọ̀pọ̀lọpọ̀ ní wa là ń jí jáde láàárọ̀ lásì wọlé pẹ̀lú àárẹ̀ ní alẹ́. But the fundamental question is that what are we really using the bulk of our time for? Ṣùgbọ́n ìbéèrè gangan tó ṣe pàtàkì jù ní gbogbo eléyìí ni pé kí ni à ń lo àkókò wa ṣe gan. Is it the work that is aligned to our purpose? Ṣé iṣẹ́ tó tan mọ́ ìdí tí Ọlọ́run fi dá wa ni? Or we are just killing time? Àbí akàn jáde ṣá akàn jẹ́ kí akàn káwọ́ ago sẹ́yìn. In Philippians chapter 3 verse 13. Ní ìwé Philippi orí kẹtàlá. Apostle Paul said, "This one thing I do." Ìwé Philippi orí kẹta ẹsẹ̀ kẹtàlá Apostle Paul sọ pé nǹkan tí èmi ń ṣe lélẹ́yìí. The preaching of the gospel consumes a bulk of his time. Ó sọ pé wíwà sún ìrere Jésù ni ó gba àkókò mi jù. And he was well earnest in his purpose.
o mo nkan to ti o ya ko o nse o na lo si gbadun mo ti o nse. Jesus Christ was always saying, Jesus Christ will always say, to this end was I born. And he will say, for this purpose came I to the world. In John chapter 8 verse 37. Sorry, John chapter 18 verse 37. Iwe Joanu ori keji dilogun ese keta dilogoji. Jesus Christ will say, to this end. Jesus so wipe. Okay, so he said, Pilate therefore said to him, are you a king then? Nitori na Pilate wa wo fun pe oba ni iwo ngba nigba na. Jesus answered, Jesus won dahun pe, you say rightly that I am a king. Iwa wo pe oba ni emi je. For this cause I was born. Nitori eyi ni a se bi mi. For this cause I have come into this world. Nitori ide yi ni mo si se wa si aye. That I should bear witness to the truth. Ki le je risi otito. Everyone who is of the truth bears my voice. Olukuluku eni tin se otito ngba ohun mi. And Jesus Christ was just saying that there was clarity about his purpose. Nkan ti an so ni pe Jesus mo idi ti on fi wa saye daju daju. And that is what took the entirety of his time on the earth. Idi ti on si fi wa saye yi lo gba akoko re nigba ti o wa laye. For one thing that is you see in similarity between Apostle Paul and Jesus Christ. Won nkan ti a ri to fara wera ni igbe aye Jesu ati igbe aye Apostle Paul. And is the way they allocated their time. Ni bi won se fi akoko. They competing for their attention. Ni bi won se fi akoko si idi ti won fi wa saye. Pelu gbogbo nkan ti o yi won ka won fi aye won fi gbogbo aye to poju sile fun idi ti won fi wa aye. So the question I put out to all of us today, ibere ti won wa n bere lowo wa leni yi ni pe o, are we well honest in our purpose? Nje awa duro gidigba nje awa duro sinu idi ti a fi wa saye nje nkan ti o gba akoko wa ni eleyi. And we don't need to argue over it. Kise le ko ya ka ma soro soke so ka ma soro so tun so si lori eleyi o. If we bring out the time report of our lives. Ti a ba toto to fara wa ta joko ronu. Can we pinpoint the end to which we are born? Se a le so idi ti a fi wa si aye. If you are a pastor, ti wo ba je alufa, your work should be pastoring, and every other ancillary matters related to it should be what is expending your time. Iwo ba je alufa nkan ti e ko ma gba akoko re ni bi boju to awon agutan ti Jesu ti fun o gbogbo nkan ti o ba tun ma se o ye ko tan mo ise alaboju to yi ni. Likewise, an accountant should spend this or time on accounting. Bẹ́ẹ̀ni, mo ṣe sọ nípa accounting yẹn o. Ẹni tó bá jẹ́ accountant, ẹni tí ń ṣe ìṣirò fún ilé-iṣẹ́, ó yẹ kí ó máa fi nǹkan tó yẹ kó máa gba àkókò rẹ̀ náà ni ṣíṣe ìṣirò owó. However, the reality of our time is that the time report of many people. Ṣùgbọ́n tí a bá sọ òtítọ́ dáadáa, a rí i pé tí a bá wo bí ayé ṣe rí lẹ́ni àti bí àwọn èèyàn ṣe ń lo àkókò wọn. Including believers. Tabasa weyan anso ni pa onigbagbo ati alaigbagbo bayi o. Leaves us wondering what their real work is. I je ki a ma bere lo ara wa pe ki ni ise ti won nse gan. People are not called lazy because they don't do anything. Ti a ba ni awon eyan yo le a pe won lo le nitori pe won se kankan o. They are called lazy because they do more convenient things. A pe won lo le nitori pe won ki fe se ise ti meyan lopolo abi ise ti meyan lagbara. Awon ise kekeke ti won ni lopolo abi agbara fun ni won se. That doesn't help them to reach their goals. Àwọn iṣẹ́ tí ó lè jẹ́ kéèyàn débi ayé débi ìlépa rẹ̀. Someone has set two forces through the actions of people on the earth.
Àyàn kan sọ pé nǹkan méjì ló ń darí bí iṣẹ́ àwọn ènìyàn ní ayé yìí. Commitment. Ń pé ẹ̀rọ mi lọ́wọ́ sáà. Ìfarajì. Ìfarajìn. And convenience. Àti àìfarajìn. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ẹ̀kẹ́ hallelujah o. A crave for convenience or a commitment to accomplishing your goals. Bí a bá ṣe wá ìfarajìn sí àbí àìfarajìn sí. What is ruling you? Ni yóò darí wa. It is more convenient to talk about how difficult a task is. Ṣé kò gbani ní nǹkan kan láti sọ bí iṣẹ́ kan ṣe le tó. Than to roll up our sleeves. Ṣùgbọ́n tí a bá wá tí kò gbani ní kankan láti sọ kò gba èèyàn ní kankan láti sọ bí iṣẹ́ ṣe le tó ṣùgbọ́n ó gba ènìyàn kí ó farajìn kí ó ka aṣọ rẹ̀ sókè kó fi ṣeṣẹ́ tí ó le. It is more appealing to sit with television. Ẹ̀kan tó dùn ni láti jòkóó ká kásẹ̀ kò ká wa wo television. Than spending the time to write down what the Lord is telling us. Nkan tó dùn ni láti jòkó ká máa wo fíìmù ju ká jòkó àbí ká máa gbàdúrà ká gbèwé ká máa kọ ohun tí Ọlọ́run bá wa sọ. The correct kingdom culture. Àṣà ti ìjọba tí ó pé. Is to live with commitment rather than convenience. Ni láti gbé pẹ̀lú ìfarajìn ju kéèyàn jẹ́ ọ̀lẹ. Jesus was committed to his cause. Jésù ń ó farajìn sí iṣẹ́ tí bàbá gbé e lé lọ́wọ́. And he will always say that it's about his father's business. Ó sì máa ń sọ pé òun kò lè má ìṣaláìṣe iṣẹ́ tí bàbá gbé lé òun lọ́wọ́. Men of our tribes, men of our kingdoms. Àwọn tí ó bá jẹ́ ti ìjọba Ọlọ́run tí ó wà ní ìjọba Ọlọ́run. And men of purpose. Wọ́n jẹ́ àwọn tí ó mọ ìdí tí wọ́n fi wà ní ayé. And they allocate the bulk of their time. Nígbà tí wọ́n sì wá lo àkókò wọn sí ìdí yìí. Into the pursuit of their purpose. Wọ́n sì wá lo àkókò wọn sí lílàkàkà nínú ìdí tí wọ́n fi wà ní ayé yìí. To round off this point. Kí a kó gbogbo nǹkan tí a sọ yìí já. We should ask ourselves two important questions. Ó yẹ ká béèrè ìbéèrè méjì lọ́wọ́ ara wa. What are we really using our time on for on the earth? Ìkíníkí ni à ń lo àkókò wa fún. And the second question is, am I operating life by commitment or by convenience? Ìkejì, ǹjẹ́ mò ń gbé ìgbé ayé tí ó farajì àbí mò ń gbé ìgbé ayé ọ̀lẹ. The answer to these questions. Èsì sí ìbéèrè méjèèjì yìí. Will unravel the work you are doing. Èsì sí ìbéèrè méjèèjì yóò fi irú iṣẹ́ tí à ń ṣe wọ̀n wá. My prayer. Àdúrà wa. Is that you will not waste your life. Ni pé o kò ní lo ayé yẹn, o kò ní fi ayé rẹ polú túrúmuṣu. And your life will count for something. Ayé rẹ yóò sì wà fún nǹkan. So let's quickly move to why should believers be hardworking. Ẹ jẹ́ ká tún lọ sí ìpele kejì o, kí ni ìdí tí ó ṣe yẹ kí àwọn onígbàgbọ́ tẹra mọ́ṣẹ́. There are so many reasons. Wọ́n ní oríṣiríṣi ìdí ni ó wà o. But for the reason of our time. Ṣùgbọ́n nítorí àkókò. I've just decided to highlight three of them. Wọn yóò fún wa ní kókó ìdí mẹ́ta. One is that work is a part of the divine order of life. Ìkíní. Iṣẹ́ jẹ́ lára ìlànà tí Ọlọ́run fi sílẹ̀ láti ìgbà tí ó ti dá ayé. Genesis chapter 2 verse 15. Tí a bá wo ìwé Genesis orí kejì ẹsẹ̀ kẹẹ̀dógún. God gave man. Ọlọ́run fún ènìyàn. God gave man the heart to dress it and to keep it. Ọlọ́run fún ènìyàn nínú ọgbà Edeni ní iṣẹ́ láti tọ́jú ọgbà Edeni. And that is supposed to dictate what man uses his time for. Èyí ló yẹ kó ṣàlàyé fún wa nǹkan tí ó yẹ kí ènìyàn máa lo àkókò rẹ̀ fún. The divine design for this kingdom. Bí Ọlọ́run ṣe dá ayé àti àbí tá a bá tún sọ ní ọ̀nà mi pé bí Ọlọ́run ṣe fẹ́ kí àwọn tí ń lo àṣà ìjọba ọ̀run.
is that man will employ the ability that God has given to us. Ni pe eniyan yo lo kun ati agbara ti Olorun ti fun. To extend creation beyond the seventh day. Lati ma da awon kan sile. And this will be done through work. Nipa ise la de si fin se yi. So work is part of the divine order of life. Sisise se pataki, sisise je lara ilana ti Olorun fi sile lati gba ti o ti da orun aye. Beyond providing for what we will eat and what we will drink. Yata si pe a n je nkan ti a o ti a n yàtọ̀ sí pé ó ń fún wa ní nǹkan tí a ó jẹ àbí tí a ó mu. Yàtọ̀ sí pé ó ń fún wa ní nǹkan tí a ó jẹ àbí nǹkan tí a ó mu. Work is God's instrument for partnering with man to dress and keep the earth. Ìṣe jẹ́ ọ̀nà tí Ọlọ́run fi ń darapọ̀ mọ́ ènìyàn láti jẹ́ kí ilé àti ilẹ̀ ayé yìí lọ dáadáa àti kí ó wà ní àlàáfíà. God is always looking out for that man who is committed to this purpose. Ọlọ́run máa ń wá irú ènìyàn tí a mọ̀ kan tí a sọ yìí tí ó sì ń lépa rẹ̀. Those who sit aloof and have apathy towards everything on the earth are not living on the expectation of God. Àwọn tí ó fi èjìká yọ ṣọ́ọ̀bù tán kọ́wọ́ léràn wọn gbé ìgbé ayé tí Ọlọ́run fẹ́ kí wọ́n máa gbé o. Praise the Lord. Eke hallelujah. Praise the living Jesus. Eke hallelujah. We must be people of passion. Agbodo je eni ti o kun fun to kun fun okun. Praise the Lord. Eke hallelujah. We must be people of passion, and if you are not burning with the passion, then you are living below the cultural expectation Agbodo of the members of our tribe. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fún okun àti agbára, ẹni tí ó kún fún agbára láti ṣe ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ pé tí ó bá ń sùn ó fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, tó bá jí ó fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run. Wọ́n ẹni tí ó bá rí bẹ́ẹ̀ kò ṣe bí ẹni tó jẹ́ ara ìdílé wa o, ìdílé ti ìjọba Ọlọ́run. Challenges. Tí a bá wo ilé ayé lè ní oríṣiríṣi nǹkan ni ò lọ dédé. And the work of the believer is to bring the kingdom of God to bear on the situations existing on the earth. Ìṣe onígbàgbọ́ nínú gbogbo eléyìí sì ni pé láti mú ìfẹ́ Ọlọ́run wá sí ilẹ̀ láti ṣe ní ayé yìí bí ó ṣe rí ní ọ̀run. However, ṣùgbọ́n seeing this reality will require hard work from our hand. Kí a tí ó lè rí ìfẹ́ Ọlọ́run ní ayé yìí bí ó ti rí ní ọ̀run, a ó ṣeṣẹ́ takuntakun ní ìhà tiwa. Again, the book of Ecclesiastes admonish us to do whatever we find to do with all our minds. Tí a bá wo ìwé oníwàásù, ó ní pé ohunkóhun tí ọwọ́ wa bá rí láti ṣe ká ṣe pẹ̀lú gbogbo okun àti agbára wa. Thus, it is not within the scope of the believer to be half-hearted in his work. Èyí wá túmọ̀ sí pé onígbàgbọ́ kìí ṣe èèyàn tí ò fi tọkàntọkàn ṣiṣẹ́ o, èèyàn tó ta fi tọkàntọkàn ṣiṣẹ́ tá sì fi gbogbo ara ṣiṣẹ́ ló yẹ kó nígbàgbọ́ jẹ́. We must bring all our efforts on board to see excellence revealed in our work. A gbọ́dọ̀ ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé nígbà tí a bá máa rí èsì iṣẹ́ wa á ju òye àwọn èèyàn lọ. The Bible says in Ecclesiastes chapter 9 verse 10. Bíbélì sọ ní ìwé oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ kẹwàá. That whatsoever you do, do it with vigor, do it with energy, do it with commitment. Ohunkóhun tí ọwọ́ rẹ bá rí láti ṣe, ṣe pẹ̀lú gbogbo agbára rẹ. Praise the Lord. Eke hallelujah o. Then Apostle Paul puts a nail on this discussion in 1 Thessalonians chapter 3 verse 10. Apostle Paul gan o tun wa so siwaju si ni iwe Thessalonica kini ese keta ori ikewa. That those who do not work should not eat. Pe awon ti ko ba sise o gbodo jeun. And that means that people should earn their right to existence by their work. Èyí túmọ̀ sí pé kí àwọn èèyàn ṣiṣẹ́. And their contribution to the activities on the earth.
kí àwọn náà tiraka láti mú ìjọba ìfẹ́ Ọlọ́run ní iṣẹ́ ní ayé yìí náà, kí àwọn náà ṣiṣẹ́, kí àwọn náà mọ̀ pé àwọn ń ṣe nǹkan ní ilẹ̀ ayé yìí. And it also means those who work small. Ó tún wá túmọ̀ sí pé àwọn tó bá ṣiṣẹ́ gidi, tó ń ṣiṣẹ́ tó pọ̀, ẹni bá ṣiṣẹ́ kékeré, should eat small. Kó jẹun kékeré. And those who don't work at all. Ẹni o tí ò bá ṣiṣẹ́ kankan o. Should not eat at all. Kó má jẹun kankan. Praise the Lord. Ẹ kí aleluya o. Another reason why believers must work. Wọ́n tún fún wa ní ìdí kan tó ṣe yẹ kí onígbàgbọ́ ṣiṣẹ́. Is that purposeful work of believers produce excellence? Pé iṣẹ́ tí onígbàgbọ́ bá ti fọkànfọkàn ṣe tó jẹ́ ìdí tí Ọlọ́run fi dá máa mú ògo, ó máa tanná ògo. And the excellence brings glory to God. Nígbà tó bá sì wá tanná ògo yìí tí àwọn èèyàn rí iṣẹ́ dáradára yìí, yóò mú ògo bá orúkọ Ọlọ́run. Praise the Lord. Ẹkẹ́ aleluya. We are familiar with Proverbs chapter 22 verse 29. Ẹ jẹ́ ká wo ìwé òwe orí kejì lé lógún ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. And I want us to read it again. Wọ́n dẹ̀ fẹ́ kàkà. Maybe we read it only in Yoruba version so that it can stick. Praise the Lord. Aleluya. Proverbs chapter 22 verse 29. Ìwé òwe orí kejìlélógún ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Wọ́n ní ìwà rí ènìyàn tí ó ń fi àìṣe ìmọ́lẹ̀ ṣe iṣẹ́ rẹ. Òun yóò dúró níwájú ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. Ènìyàn lásán. Praise the Lord. Ẹ kí aleluya ayélujára lọ́dọ̀. Do you see a man who excels in his work? Wọ́n ní ìwà rí ẹni tí ò fi àìṣe ìmọ́lẹ̀ ṣiṣẹ́ rẹ̀. He will stand before kings. Òun yóò dúró níwájú àwọn ọba. He will not stand before unknown men. Òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. And God wants us to stand before known men. Ọlọ́run sì fẹ́ ká dúró níwájú àwọn èèyàn jankajanka. So and when we stand before known men. Nígbà tí a bá dúró ní iwájú àwọn èèyàn bí àwọn ọba tí à ń sọ yìí. It brings glory to God. Yóò mú ògo bá orúkọ Olúwa. Hard work that is exerted on a well-defined objective should produce excellence. Ìtàbá ṣeṣẹ́ takuntakun lórí ìdí kan yóò mú ògo wá, yóò mú àlùyọ wá. And this excellence among believers brings glory to God. Ògo àti àlùyọ lórí iṣẹ́ yìí tí a ṣe yìí máa tí àwọn onígbàgbọ́ bá ṣe máa mú ògo bá orúkọ Olúwa. The best way to influence people is through success that is born out of discharge of energy towards a legitimate end. Ọ̀nà kan tí a fi lè Influence. Ọ̀nà kan tí a fi lè influence tí a fi lè jẹ́ kí àwọn èèyàn gbọ́ tiwa. Kí àwọn èèyàn gbọ́ nǹkan tí à ń sọ, kí àwọn èèyàn ṣe nǹkan tí a fẹ́ ṣe ni kí wọ́n rí. Kán rí ògo Ọlọ́run. Kí wọ́n rí iṣẹ́ tí à ń ṣe àti ògo Ọlọ́run láyé wa. Praise the Lord. Ẹ kí aleluya. Praise the living Jesus. Ẹkẹ́ aleluya. God is helping us. Praise the Lord. Ọlọ́run ràn wá lọ́wọ́. Hallelujah. Hallelujah. So diligence guarantees you a place in the high table. So iṣẹ́ takuntakun máa ń fi àyè wá sílẹ̀ lórí àga oúnjẹ ní ilé ọba. And in places that matter. Àti ní àwọn ibi dankandankan. And I found it to be true. Wọ́n ní àwọn ni pé òótọ́ ni eléyìí o. That hard work can really make your life easy. Pé iṣẹ́ takuntakun lè mú ìfọkànbalẹ̀ bá ayé rẹ̀. The world is a very competitive place. Wọ́n ní ayé yìí jẹ́ ibi kìtàkìtà. But diligence in the relevant things. Ṣùgbọ́n tí o bá ṣeṣẹ́ takuntakun níbi tó yẹ kó o ti ṣeṣẹ́ takuntakun. Can put you above the nations. Ó lè gbé ọ ga ju orílẹ̀-èdè lọ. Diligence will relocate you from the crowd. Iṣẹ́ takuntakun yóò yọ kúrò láàárín gbogbo èrò. Diligence can help you create monopoly in your field. Iṣẹ́ takuntakun yóò ta ọ yọ. Or make competition irrelevant. Yóò ta ọ yọ. When we
get to that point, we become Sinojo and men will behold us and listen to us. And we can point them to our enabler and give glory to God. God is waiting to derive from to derive glory from your excellence. Ọlọ́run fẹ́ kí ògo wá láti iṣẹ́ takuntakun tí à ń ṣe. And you should not fail him. Kò sì yẹ ká dá a kulẹ̀. And you will not fail him in Jesus' name. Àṣìlẹ̀ jẹ́ Ọlọ́run kulẹ̀ ní orúkọ Jésù. The last point I'll mention about why believers must work. Wọ́n ní kókó kan tí wọ́n tún fẹ́ sọ fún wa ìdí tó yẹ kí àwọn onígbàgbọ́ ṣe máa ṣiṣẹ́. The because work is required to deliver us on God's expectation of his talents and abilities in our lives. Ni pé ẹtú sọ́sà. Work is required to deliver on God's expectation of his talents in our lives. Iṣẹ́ takuntakun nídìí iṣẹ́ takuntakun ni èrè yóò ti wá sí tálẹ́ǹtì àti agbára tí Ọlọ́run fi fún wa. As believers, gẹ́gẹ́ bí onígbàgbọ́, we are members of God's kingdom. A jẹ́ àjogún ìjọba ọ̀run. We are joint heirs to Jesus Christ. A jẹ́ àjogún pẹ̀lú Jésù. We are brothers and sisters of our Lord Jesus Christ. We are God's precious possessions. Ajẹ́ ọmọ Ọlọ́run. The implication of all this ìtumọ̀ yìí is that we are God's vehicle of expression on the earth. Ni pé ajẹ́ ọ̀nà tí Ọlọ́run fi ń fi ara rẹ̀ hàn ní ayé yìí. We carry the spirit of God. Àwa ní ẹ̀mí mímọ́ Ọlọ́run. And we are enabled with various dimensions of gifts and abilities. A sì ní onírúurú ẹ̀bùn àti tálẹ́ǹtì. Jesus Christ gave a parable in Matthew chapter 25. Jésù sọ ìtàn kan ní ìwé Matthew orí karùndínlógójì. Verse 20-30. Láti ẹsẹ̀ 20-30. The lesson from that parable. Ẹ̀kọ́ tí a lè kọ́ nínú ìtàn yìí. Is that God has an expectation from us. Ni pé nígbà tí Ọlọ́run bá fún ni ní tálẹ́ǹtì, ó ní nǹkan tí ó fẹ́ rí kí tálẹ́ǹtì yẹn dà. God will have us use these gifts. Ó fẹ́ kí a lo àwọn ẹ̀bùn tí ó fún wa. To deliver tangible value to the earth. Láti mú oríṣiríṣi nǹkan wá sí ayé yìí. And make positive contribution towards the cause of humanity. Láti tú nǹkan ṣe, láti tú ayé àwọn èèyàn ṣe ní orílẹ̀ ayé yìí. The only way to do this ọ̀nà kan tá a sì lè fi ṣe èyí is by working with our gifts. Ni ká ṣiṣẹ́ takuntakun pẹ̀lú talent wa. And that requires a lot of hard work. Èyí tí a bá tètè wá tá a fi jẹ́ kí ayé èèyàn dá sí, tá a sì jẹ́ kí ayé yìí dá sí, a gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun. Our gifts are given to us raw. Ọlọ́run nípa àwọn talent tí à ń sọ yìí nígbà tí Ọlọ́run fún wa ó dàbí irúgbìn. Praise the Lord. Hallelujah. And it's just like precious metals. Ó dàbí irúgbìn. They don't have any value in their raw states. Ẹ̀jẹ̀ ká tún sọ bẹ́ẹ̀ lẹ́, ó dàbí ìkórè àgbẹ̀ ni, ó dàbí iṣu àbí tomato. Ṣé mọ̀ pé lóòótọ́ ta bá lọ sọ́jà, ta bá tà á, rówó ń bẹ̀. Ṣùgbọ́n owó tá a máa rí bẹ́ẹ̀ òní kò lè tó owó ti iṣu àbí tomato tí ẹ̀rọ òyìnbó ti yí padà sí pandoya. Praise the Lord. Ẹ̀kẹ́ hallelujah. In the same vein, the talents of men don't have value in their raw states. Bí a ṣe ṣe àpẹẹrẹ yìí, bẹ́ẹ̀ náà ni tálẹ́ǹtì tí àti ẹ̀bùn tí Ọlọ́run fún èèyàn kò fi bẹ́ẹ̀ ní ìdíyelé lórí ní tí a bá tí bẹ̀rẹ̀ sí mú sí iṣẹ́ àbí tí a lọ kọ́ ẹ̀kọ́ bí a ṣe lè mú sí ẹnu iṣẹ́. So we need a lot of hard work to pay back God's talents. A nílò láti ṣiṣẹ́ takuntakun. And the only interest that God has. Nǹkan tí Ọlọ́run sì ń béèrè lórí talent tí ó fún wa yìí. Is that we bear much more fruits beyond what he gave us. O ní kí a so èso púpọ̀, èso tó pọ̀ ju talent tí ó fún wa lọ. You have a creative mind. Ǹjẹ́ ìwọ ní ọkàn tí ó ń tún nǹkan ṣe, tí ó ń dá nǹkan lẹ̀. Deliver good products that will outlive you.
da awon kan le ti o iwa ni aye yi ni ti ba yo pe ti iwo ba ku gan awon kan yen yo yo si wa ni aye yi. You are blessed with a very analytical mind. Nje won ni okan ti o ma ro ni ti o ma ro ko so tun so si. Make things clearer to the world through your field. Lo kan yi lati mu ilo siwaju ba ise ti o nse. You have an orientation for details. Nje won je ni ti o ma wo gbo nkan fini fini. Bless your corporations or business with it. Iwo mu ibukun ba ibi ti o ti nse se abi ilu ti o nbe. And let the world know about it. Eya si je ki iya yori si ibi ti gbogbo ti gbogbo aye ti ti jala ba pin ninu ibukun ti o mu wa si aye yi. Finally, onile akotan in Matthew chapter 25. Ti aba wo ewe Matthew ori 25. You see that God expressed complete disappointment in people. A ori pe inu Olorun o dun si that are not delivering any fruit with the talent he gave them. Awon ti o so esu kokan pelu talent to fun won. My prayer is that we will not disappoint God in Jesus' name. Adura wa ni pe a ni si lara awon ti o ni mu lo rorun dun ni oruko Jesu. Praise the Lord. Eke hallelujah o. So as we round up this discussion, eke se pari gbogbo kan ti a so yi, I would highlight two key areas. Won ni won yo tu fi koko meji kan sile. That we must do some hard work. Pe a gbodo se ise takuntakun. Let's read Romans chapter 12 verse 11. Eya ka ka ewe Rome ori kejila ese kokonla. Read Romans chapter 12 verse 11. He said, not lagging in diligence, fervent in spirit, serving the Lord. Ni ti ise sise e ma se ole e ma ni igbona okan e ma sin Oluwa. So this verse of the scripture summarizes the focus of our concentration. On what we must really focus on. He said we need to be fervent in the spirit. That means we should sow to our spirit. Abodo ma gbirugbin ti mu emi dagba. That in the business of life. Ni ti sasoke sasodo ti aye yi na. That we should still find time to invest into our spirit. Pe pe bi a se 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 si bi a se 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 takutaku to ta sasoke ta sasodo a ti budo ni akoko na si ti a fi fun idagbasoke emi wa. In Galatians chapter 6 verse 7 to 8. Se aba we Galatia ori kefa ese keje si ikejo. The Bible talks about those who sow sparingly. Bibeli so pe awon ti o ba furugbin kekere and they will reap sparingly. Won yo ori kore kekere. The Bible also talks about those who sow to the flesh. Pe awon ti o ba furugbin sipa ti ara. They will reap corruption. Won yo ka idibaje. And those who sow to the spirit, ṣùgbọ́n àwọn tó bá fúrúgbìn sí pàtí ẹ̀mí, they shall reap eternal life. Wọn yóò ká ìyà ìnípẹ̀kun. Praise the Lord. Ẹ̀kẹ́ hallelujah o. And what that means, yẹ nǹkan tẹ́ èyí túmọ̀ sí, is that we must sow to our spirit. Ni pé a gbúdọ̀ máa fi àwọn irúgbìn ti ẹ̀mí. Because our spiritual state influences the direction of our lives. Nítorí bí ẹ̀mí wa bá ṣe rí náà ni ayé wa yóò ṣe rí. When you are spiritually healthy, nigba ti a ba wa ni pipe ta ba wa ni isokan pelu Olorun, your mind is clear. Okan wa yo mo, and confusion cannot reign in your mind. Ah, isu ko si ni raye lati le da okan wa ru. And this helps you to approach the future with confidence. Eyi yo si fun wa ni igboya lati koju si ojo ola wa. That your efforts today will result in what God has promised. Eyi yo si je ka mo pe ise takuntakun ti a ba se ni eni yi yo mu
ìlérí olúwa wá sí ìmúṣẹ ní ọjọ́ ọ̀la. Some people cannot invest effort in any direction. Ṣé rí àwọn ọ̀fẹ́ ṣe àwọn kan ọ̀fẹ́ ṣeṣẹ́ kankan. Because they are directionless. Torí wọn kàn mọ ibi tó yẹ kán kọjú sí gan. Some are weighed down by many troubles. Àwọn kan ò lè ṣeṣẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni ó ti dojúkọ wọn. And they find it hard to gather concentration for a meaningful life. Èyí ó sì jẹ́ kí wọ́n lè kọjú sí ibi tí ó yẹ kó kọjú sí. And many are besieged by fake prophets. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti jẹ́ customer àwọn wòye èké. And that dictates the direction of their life. Àwọn wòlíì yìí ló máa ń sọ ibi tí wọ́n yóò kọjú sí. And this makes it difficult for them to focus. Èyí wá jẹ́ kó le fún wọn láti lè kọjú sí ibì kan. And invest their hard work into anything. Àti kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun ní ibi tí wọ́n kọjú sí. Many are simply confused about the journey on the earth. Àwọn kan ò mọ bí ó ṣe yẹ kí wọ́n rìn nílé ayé yìí, wọn ò mọ bí tí wọ́n kan kọjú sí. But this should not be so for the believer. Ṣùgbọ́n kò yẹ kí ó rí eléyìí rí bẹ́ẹ̀ fún àwa onígbàgbọ́ nínú Kristi. Christ has redeemed us from these woes. Olúwa ti rà wá padà, ó ti yọ wá kúrò nínú gbogbo nǹkan tí à ń sọ yìí. And we must seek out to live out the reality of our redemptive heritage. Ó yẹ kí àwa náà tí a ti rà padà lè wá tí a wà nínú Kristi, wá lè gbé ìgbé ayé Kristi, ìgbé ayé ọba yìí. Therefore, sow to our spirits. A gbọ́dọ̀ fúnrúgbìn sí ẹ̀mí. To ensure that we are not undermined in any way. Kí ká lè rí dájú pé a fún èṣù láàyè níbi kankan ní ayé wa. Bearing any spiritual interruptions. Kò sí àyè fún èṣù kankan ní ayé wa. Living the culture of hard work should not be a difficult thing for believers. Ṣé àbá ń gbègbé ayé tí Jésù fẹ́ ká gbé, tí èṣù ráyè, tí à ń tẹ̀lé ìlànà Ọlọ́run, àṣà àti ṣẹ̀ṣẹ̀ takuntakun, kò yẹ kó jẹ́ nǹkan tí ó le fún wa. As we become like Christ. Bí Olúwa ṣe ń yí padà lójoojúmọ́ tí à ń rí bí Jésù sí. Is changing us. Bí a ṣe ń rí bí Jésù sí náà là ń yí padà. Is changing us. À ń yí padà. Is changing our appetites and our work ethic. A ń yí padà. Praise the Lord. Àwọn nǹkan kan kúrò lára wa bẹ́ẹ̀ ni à ń gbà àwọn nǹkan kan. The Lord will help us in Jesus' name. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Beyond sowing into our spirit, another area that we need to do a lot of work. Yàtọ̀ sí pé à ń fúnrúgbìn sí ẹ̀mí, ibì kan tó tún yẹ ká ṣe iṣẹ́ takuntakun lé lórí. Romans 12:11 says. Ìwé Rómù orí kejìlá ẹsẹ̀ kọkànlá sọ pé. We should not be slothful in business. Ní ti iṣẹ́ ṣíṣe kí a má ṣe jẹ́ ọ̀lẹ. And that leads us to the second place where we need to do a lot of hard work. Èyí tó wá mú wa lọ sí ìpele kejì tí ó yẹ ká ti ṣe iṣẹ́ takuntakun. And Apostle Paul hinted at something about it in 2 Timothy 4:5. Apostle Paul tún sọ fún wa nípa èyí ní ìwé Timothy 2:5. He was trying to admonish Timothy. Wọ́n sọ fún àlùfáà Timothy. That do the work of your ministry. Pé ìwọ ṣe iṣẹ́ ti ìránṣẹ́ tí a gbé lé ọ lọ́wọ́. Do the work of your ministry. Ṣe iṣẹ́ ti ìránṣẹ́ tí a gbé lé ọ lọ́wọ́. And that means that you should not be slothful in business. Èyí túmọ̀ sí pé máa ṣe jẹ́ ọ̀lẹ́ ní ti iṣẹ́ ṣíṣe. Use your talents. Lo ẹ̀bùn rẹ àti tálẹ́ǹtì rẹ. So the other area to put in some hard work is in our ministries or callings as the case may be. Ibi tí ó tún yẹ ká tún ṣeṣẹ́ takuntakun ni àwọn iṣẹ́ tí Ọlọ́run Olúwa ti gbélé wa lọ́wọ́ àbí nǹkan tí Olúwa fẹ́ kí a ṣe. Proverbs 12:27. Tí a bá wo ìwé òwe orí kejìlá ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Talks about a lazy man who doesn't roast. Ó sọ nípa ọkùnrin alápọ̀nkan tí ń sun nǹkan tí ó pa. Who doesn't roast what it takes in hunting. Tí kìí sun ẹran tí ó pa lóko ọdẹ. This is the same case of anybody that is not putting the required work in his business. Nǹkan tí à ń sọ yìí,
apẹẹrẹ ẹnikẹ́ni tí ó bá ṣe irú iṣẹ́ tí ó yẹ kí ó máa ṣe lẹ́nu iṣẹ́ rẹ̀ ni. Putting the same work in business, in career or ministry. Tí ó ṣe iṣẹ́ tí ó yẹ kó máa ṣe níbi iṣẹ́ rẹ̀ o, àbí ní iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa gbélé lọ́wọ́, àbí ní iṣẹ́ ara rẹ̀ gan tí ń ṣe. Apostle Paul in writing to Timothy admonished him to do the work of his ministry. Apostle Paul sọ fún Timothy pé ọ̀gá ṣe iṣẹ́ rẹ takuntakun, ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí takuntakun. I'm going back to where we all started. Tí a bá sì wá lọ sí ibi tí a ti bẹ̀rẹ̀. Don't just work. Kì í ṣe pé kó o ṣiṣẹ́ nìkan. But do the work that will push your ministry or business forward. Ṣe iṣẹ́ tí yóò mú ìlọsíwájú bá ayé rẹ tàbí iṣẹ́ ìránṣẹ́ rẹ tàbí okòwò rẹ. Don't just be busy. Kì í ṣe pé kí ọkọ̀ máa sá sókè sódò nìkan. Be productive. Jẹ́ ẹni tí ń so èso. Don't just be active. Kì í ṣe pé kó o kàn máa tọ sókè nìkan. But be effective. Jẹ́ ẹni tí ń lọ síwájú. Praise the Lord. Hallelujah. The summary of all this is that we should not be slothful in business. Àkógbá gbogbo rẹ̀ ni pé máa jẹ́ ọ̀lẹ́ lẹ́nu iṣẹ́. And we should be fervent in spirit. Kó o sì jẹ́ ẹni tí ó ní ìgbóná ọkàn, kó o máa gbóná nínú ẹ̀mí. And this is the way we serve the Lord. Bí a ṣe ń sin Olúwa ni èyí o. This is the way we serve the Lord. Bí a ṣe ń sin Olúwa ni èyí. And when we do this. Nígbà tí a bá sì ṣe èyí. We are living the values of the kingdom. À ń gbé ìgbé ayé àṣà ti ìjọba ọ̀run. It is the culture that actually defines whether we belong really to the kingdom or not. Ṣe rí àṣà tí ìṣe tí ó wá ní àti inú àṣà wa ni ó fi hàn kedere wípé bóyá a jẹ́ ti ìjọba Ọlọ́run àbí a kò jẹ́ ti ìjọba Ọlọ́run. On a daily basis. Ní ojoojúmọ́. We should be aligning ourselves to the cultures of the kingdom. Ṣé ló yẹ kí a máa súnmọ́ àṣà àti ìṣe tìjọba Ọlọ́run pẹ́kípẹ́kí sí i? There is culture of prayer, thanksgiving. A ní àṣà dídúpẹ́. There is culture of prayers. A ní àṣà gbígbàdúrà. There is culture of hard work. A ní àṣà ṣíṣiṣẹ́ takuntakun. There is culture of consistency in the word of God. A ní àṣà dídúró sínú Bíbélì láti máa ka Bíbélì láti mọ Bíbélì láti máa gbé ìgbésẹ̀ nínú Bíbélì. We must not allow any of this to fall out of balance. A kò gbọ́dọ̀ jẹ́ kí ìkankan lọ ẹ̀yìn ní gbogbo àwọn àṣà tí a sọ yìí. And I pray the Lord will help us in Jesus' name. A gbàdúrà pé Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Father, we thank you for the release of your word to the lives of your people. Bàbá Adúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí a ti gbọ́ lónìí yìí o. We ask, Lord. À ń bẹ ẹ̀bẹ̀ lọ́wọ́ yín, à ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. That you make us doers of this work in the name of Jesus. Bẹ́ẹ̀ jẹ́ká jẹ́ òṣìṣẹ́ ọ̀rọ̀ yín ní orúkọ Jésù. That for everyone. Fẹ́ fún gbogbo ènìyàn. Who will commit themselves to living this culture. Tí wọn yóò fi ara pẹ́ gbígbé nínú àṣà yìí. On a daily basis in their lives. Ní ojoojúmọ́. Father, we ask that you transform their life in the name of Jesus. Àgbàdo àgbẹ̀ kí ẹ yí wọn padà. Let them experience quantum leap. Ẹ jẹ́ kan rí ìlọsíwájú. Between now and the next camp meeting. Láti kí wọ́n rí ìlọsíwájú nígbà tó máa fi di ọdún tó bọ̀ tí wọ́n bá wọ ẹ̀yìn kan rí pé Olúwa ti gbé mi ga, mo ti ní ìlọsíwájú ní orúkọ Jésù. Thank you, everlasting Father. Bàbá Adúpẹ́ lọ́wọ́ yín o. In Jesus' precious name we have prayed. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo.